bọ̀. Àlọ́ mi dá fèrègbàgbò ó dá lórí obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Arańta. Obìnrin yìí rẹwà débi wípé gbogbo ọ̀dọ́ ìlú ni ó fẹ́ fi ṣaya àmọ́ kò gbà fún gbogbo wọn. Ṣùgbọ́n ó ní àwọn ọkùnrin alágbára méjì kan tí orúkọ wọn ń jẹ́ Òjò àti Iná. Arańta fẹ́ràn Òjò ju Iná lọ. Ní ọ̀sán ọjọ́ kan, Arańta bo ojú wo fèrèsé rẹ̀ ni ó bá rí Iná tí ó ń jó bọ̀ ọ̀rára rìrì ní ọ̀dọ̀ Arańta. Ẹ̀rù ti bà Arańta wípé Iná ti ń bọ̀. Ni Arańta bá sáré kàn sí Òjò wípé kó máa yára bọ̀ o nítorí Iná ti fẹ́ dé ọ̀dọ̀ òun. Ó kù díẹ̀ kí Iná ó kan Arańta lára ni Arańta bá bẹ̀rẹ̀ sí ní kọrin báyìí wípé iná iná Arańta. iná iná Arańta. iná iná o Arańta. òjò òjò Arańta. òjò mi òjò Arańta. iná pupa bẹ́lẹ́jẹ́ Arańta. iná pupa bẹ́lẹ́jẹ́ Arańta. dúdú mi níjọ Arańta. dúdú mi níjọ Arańta. kàkà kí n fẹ́ náà máa fójò Arańta. kàkà kí n fẹ́ náà máa fójò Arańta. lọ́kọ̀ àgbàdo Arańta. lọ́kọ̀ àgbàdo Arańta. iná iná Arańta. iná iná o Arańta. iná iná Arańta. iná iná o Arańta. dúdú mi níjọ Arańta. dúdú mi níjọ Arańta. iná pupa bẹ́lẹ́jẹ́ Arańta. iná pupa bẹ́lẹ́jẹ́ Arańta. kàkà kí n fẹ́ náà máa fójò Arańta. kí n fẹ́ náà máa fójò Arańta. lọ́kọ̀ àgbàdo lọ́kọ̀ àgbàdo Arańta. bó ṣe kù díẹ̀ kí iná kan Arańta lára báyìí ni òjò ṣú fẹ́ẹ̀rẹ̀ bí Arańta ṣe rí pé òjò ti ṣú báyìí ló bá tún bẹ̀rẹ̀ sí ní kọrin wípé iná iná Arańta. iná iná o Arańta. iná pupa bẹ́lẹ́jẹ́ Arańta. òjò òjò Arańta. òjò dúdú mi níjọ Arańta. òjò dúdú mi níjọ kàkà kí n fẹ́ náà máa fójò Arańta. kàkà kí n fẹ́ náà máa fójò Arańta. òjò lọ́kọ̀ àgbàdo òjò lọ́kọ̀ àgbàdo Arańta. bójò ṣe bẹ̀rẹ̀ sí ni máa rọ́lulẹ̀ wíí nìyẹn bó ṣe ń rọ̀ báyìí ó ń paná títí tí òjò fi paná tán pátápátá ni Arańta bá dì mọ́ ọkọ rẹ̀ Òjò ni wọ́n bá tẹ̀léra wọn ni wọ́n bá dilé. Àlọ́ yìí kọ́ wa wípé kí ni o òjò ṣe kí ni ó lágbára ju iná lọ. Ó yá ẹ pàtẹ́wọ́ fún mi ẹ pàtẹ́wọ́ fúnra yín náà.